jẹ́ kí a wo bí a ṣe lè fi alifábẹ́ẹ̀tì èdè Yorùbá kọ́ àwọn ọ̀rọ̀ kan. Lónìí, òyì tí a máa gbé yẹ̀wò òun ni a àti b. Nígbà mìíràn tí a bá tún pàdé ní yàrá ìkẹ́kọ̀ọ́ yìí, a ó tẹ̀síwájú lórí alifábẹ́ẹ̀tì èyí tí ó kàn. Àkọ́kọ́, a rí àga, àga, ajá, ajá, àdá, àdá. Ó yẹ ẹ pé kí n gbọ́ o. A ajá, a àga, a àdá. Káre, ẹ jẹ́ ká wo bí. Bí bàbá, bàbá. Bí bọ́ọ̀lù, bọ́ọ̀lù. Bí bàtà, bàtà. Ó yá ẹ kà kí n gbọ́. Bí bàbá, bí bọ́ọ̀lù, bí bàtà. Ẹ káre, ìpàdé di ọ̀sẹ̀ tó ń bọ̀.